ẹ bá mi kí aya mi o, ẹ bá mi kí Fẹ́mi o, ẹ bá mi kí, ẹ bá mi gẹ̀ o, ẹ bá mi kí aya mi. Rónkẹ́ Ọláyẹmí gbéra ńlẹ̀ odidi ọdún ẹ̀ lóde. Aya Allen Peter Àgbẹ̀fà náà ni mo ń ké sí. Ọmọ kíyàn bọ̀ ogún àjọ̀dún orí kádùn o. Ọlọ́jọ́ bí òní máa gbóhùn lẹ́nu mi. Wọ́n máa dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tó ní o. Ọkọ rẹ̀ ló pè mí sórí aago. Ó ní oge ayọ̀ níní ìṣọjọ́ bí Fẹ́mi dákun wá bá mi kí. Ó wá máa gbọ́ bọ̀kọ̀ rẹ̀ tí ní mọ̀ wí. Ó ní Fẹ́mi lọ́lá Rónkẹ́. Ó láyà tó Fẹ́mi dẹnu ní. Ó láwẹ́lẹ́wà obìnrin rẹ̀ ni. Ó pọ̀ nínú rẹ̀ ni ọ́. Ó láyà oníwà tútù bí àdàbà ni ọ́. Ó ní iyebíye ni wọ́n rà yìí tọ́lọ́run bá fi ta òun lọ́rẹ. Ó ní fẹ́ ṣetán láyà òun ní sóhun. Ó lé níyàn jẹ́jẹ́ ni ọ́. Ó láyà rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni ọ́. Ó lọ́mọ tó lẹ́kọ̀ọ́ ilé sí tó ní ọ́ pẹ̀lú. Ó wá ní ìmọ̀hún kí ọ́ dáadáa. Ọmọ kíyàn bọ̀ nílé Ifẹ̀ òye. Ìran bàbá rẹ̀ ló máa ń kì nífẹ̀ẹ́ òye. Olórí ayé gbogbo Ifẹ̀ òye níbi ojúmọ́ tí mọ́ káàkiri gbogbo ayé pátá. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kò ga kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ Òjòlú. Bàbá kí wọ́n nífẹ̀ẹ́ bàbá bàbúbù ẹbọra ní gbé ní lọ. Ìpè Ọọ̀ni ẹ̀rù jẹjẹ. Ọmọ olódò kan ò tẹ́rẹ̀rẹ̀. Ọmọ olódò kan ò tẹ̀rẹ̀rà. Èyí tó ṣan wéréké. Èyí tó ṣan wéréké. Ó dé ìkúnlẹ̀ Ọ̀ṣìlẹ̀ ó jàbàtà. Ó dé ìkúnlẹ̀ Adélàwẹ̀ ó dòkun. Oníkẹ́kẹ́ kan gbọ́dọ̀ bù mú ọ́. Alábàjá kan oṣù gbọ́dọ̀ bù ṣọ̀ṣẹ̀. Ìkìdá onítọ̀bọ̀rọ̀ ni yóò mú mi odò náà ọ̀gbẹ. Ǹlẹ́ àwọn ojú rábẹ̀ sá o. Ọmọ onífìtílà kan rẹ́bẹ̀tẹ̀. Ọmọ onífìtílà kan rẹ́bẹ̀tẹ̀. Iná kì í kú níbẹ̀ tán sọ́tòru. Ibẹ̀ ni bàbá yìí ti ń gbé tòwó ẹ̀yọ. Ẹ̀yin lọ́mọ onílù kan ìlú kan tí wọ́n fàwọn ẹkùn ṣe. Wọ́n ló ní kẹ́kẹ́ kan gbọ́dọ̀ jó sí. Àbábájá kan gbọ́dọ̀ yẹsẹ̀. Kìkìdá onítọ̀bọ̀rọ̀ náà ni yóò lùlù náà yá. Rónkẹ́ Ọláyẹmí oṣọdún èyí náà. Dandan ni kò ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ o. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́. Ọ̀nà rẹ̀ ò ní dọ̀nà lọ́nà lọ́lá Ọlọ́run ọba. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ó wá ní ká ọ́ lẹ́kún. Ọkọ̀ oníkú mọ́ lórí. Onítọ̀nàwó sáré ọmọ. Wọ́n fúnra rẹ̀ ò ní fa ìsọ̀rọ̀ gbà. Ibi lọ́lọ́